afáyọ̀ islam ẹ sálámà sílé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. ohun afáwà lè gbọ́ ni asheikh Ibrahim Hanbali al-imamu guniya apana kasegi ewa islam ahlan wa sahlan ya sheikh ọlọ́run jẹ́ máa rí báńkì ọlọ́run sì ní dààmú Zainul Abidin afáwà al-adabi àti gbogbo àwọn àtàjọ wà nílé agodo afáwà ẹwà islam mo fẹ́ yin bọ́ǹbù ọ̀rọ̀ lónìí. àfáà ẹwà islam mo fẹ́ yin rọ́kẹ́ẹ̀tì ọ̀rọ̀ lónìí. àfáà ẹwà islam mo fẹ́ ju atomic bọ́ǹbù ọ̀rọ̀ lónìí. àmọ́ irú bọ́ǹbù wo irú rọ́kẹ́ẹ̀tì wo Irú ọ̀rọ̀ wo ni? ìhìn níbo la sì fẹ́ jù sí lónìí wọ̀nyí. àmọ́ ṣáájú ẹ̀ gbogbo àwọn tí máa gbọ́ ètò asahabul janna ọkùnrin ní obìnrin ní onílé àlejò ẹni ó fẹ́ràn wa kọ́dọ̀ ẹni tí ó fẹ́ràn wa tóun náà máa gbọ́ ẹ̀jẹ̀ agbọ́n tí wọ́n wí ara àfẹ́ náà tún nù ọlọ́run ó sórí ẹ̀ fún gbogbo yín pátá. Àmín. aláàjì wa more blessing àtàjì wa more blessing gbogbo wọn pátá alájà wa lókè lérú alájà wọn níyẹn kọ gbogbo wọn bẹ́ẹ̀ ìyàwó àǹdí sí ìyàwó àǹdí aláyé gbogbo ẹ̀yin àgbàlagbà ẹ̀yin olólùfẹ́ ètò yìí gbogbo ẹ̀rọ ọlọ́run sọlẹ́sàn lórí. Amina. abáwáwá islam ṣe é rí ọ̀rọ̀ mọ̀ burú o ṣe é rẹ́ ni wọ́n bá ránṣẹ́ ebú láyé tí ń bá ń jẹ ó ṣe àgbákò láyé kódà yóò tún kó bá wọn mẹ́yìn tí wọ́n bá rán yẹn ń ṣe ebú tí ń bá ń jẹ ó yẹ kọ́kọ́ ni pé ẹ̀gbọ́ èmi ò lè ẹwẹ́ lómi ràn àmọ́ kò yí ẹlòmíì pé bẹ́ẹ̀ ń bá ń sò ní lọ́wọ́ ẹnìkan ní ọmọ sọ̀la ẹ bá àwọn kan làáfà àtàná àwọn kan làáfà àtòní bí àwọn tòní náà bá tún lọ àwọn tọ̀lá náà ti tún bẹ̀rẹ̀ wọ́n ti ń wò wá bẹ́ẹ̀ kódà wọ́n ti ń sọ̀rọ̀ àwọn àfà àtọ̀lá ti ń sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ náà ni ìwọ kan tó ń bá ń pò olóògùn tí wọ́n bá ń gbé ọ ní ọ̀fẹ́ kíní kan ọ̀fẹ́ kíní kan ègbé kíní kan pòórá kíní kan àdúgbò àyídà oògùn wo ló ní so olóògùn ni bọ́ ọba lóògùn ni ó yẹ káyé èrè ó ti dáa jù báwọn lọ ò ní nǹkan kan irọ́ ni wọ́n ń tàn ọ́ àwọn ọlọ́mọdé ni wọ́n pa ọ́ torí gbogbo bí ọba rí ọmọ kó olóògùn ni àwọn tó ní lánàá dà ó sì ṣe pẹ̀lẹ́ afáwẹ̀ wàsílà ẹ̀gbọ́n fún wà sí àgbáyé n gbogbo láti sọ̀rọ̀ tà ní dàpọ̀ àfáwà. Rahimahullahu ta'ala. yamutu li fata min asratin min lisanihi afáwẹ̀ wàsílà walaysa yamutu al-marhum min asratin rijli àwọn nífa asratuhu min fi tarimi birasi àmọ́ fún àtúrátù ń bẹ ríjìlì dárúbí alálìmáhàl ó wà sí àgbáyé àlékún kí àlékún gẹ. yẹmú tùlí fàtà ọmọ èèyàn máa kú ọmọ ìyá mi ìwọ tí wọ́n ránṣẹ́ bú ìwọ onírin bú ìwọ ọlọ́rọ̀ bú ìwọ aláníyàn bú wájú ló ń wò òyìnbó ṣe mírọ̀ sínú mọ́tò mẹ́ta ni iná mírọ̀ ń bẹ right and left ń bẹ tíjẹ́ mìíràn máa wẹ̀yìn wo pé tí wọ́n ní wípé ń bá wí kí ni ó bọ́ sí ń bo ní ó parí sí kí ni ó tẹ̀yìn ẹ̀ bọ́. Yamutul fata. min asratin min lisani ẹ wà fún ọwọ́ ní èèyàn máa kú min asratin min lisani. sẹ́ẹ̀rì pé tíra ní kéènì láti fi kọ́ sọ̀rọ̀ kọ́ fa wọn kọ́ kọ́ fẹnu kọ́ ntí ó ṣẹlẹ̀ wọ́n ní ó wí bẹ́ẹ̀ ntí ó rí bẹ́ẹ̀ wọ́n ní ó wí bẹ́ẹ̀ ntí ó happen wọ́n ní kó ọ̀pọ̀ happen láàjìlá ìwọ náà sì bọ́ ta ó sì ń wíru wọn ni ọ̀ ń bẹnu fámìlì yín ó sì ń wíru wọn ni ọ̀ ń bẹnu agboolé yín ọ̀ wá ń pìtà bàámàgàjì ntí ó ṣe bàámàgàjì gbogbo lẹ́lẹ́ wa yìí wọ́n tàkàn láti tó pé kọ́ ọba àlebó kọ ẹ̀ jẹ́ pé kọ́sà má fi débi tí ó dé ọlọ́run lẹ́nu bá ti níbi téèyàn ó dé yóò débẹ̀ àṣẹ kò lè máa pa ayé ń bẹ ooo kò lè máa pa ayé ń bẹ bàbá elégbé bàbá ọlọ́fẹ́ bàbá ológun kò lè máa pa ayé ń bẹ ooo kò lè máa pa ayé ń bẹ ẹni tí ọ̀rá mi wò rí o kò lè máa pa ayé ń bẹ. Kò lè máa pa ayé ń bẹ. abẹ́ ìwà islam kò lè máa pa ayé ń bẹ. ọ̀rá mi wò yí o kò lè máa pa
páyé ń bẹ. afẹ́ islam náà kò lè mọ̀ páyé ń bẹ kò lè mọ̀ páyé ń bẹ ẹni tí ọ̀rá mi ò rí o kò lè mọ̀ páyé ń bẹ. kò lè mọ̀ páyé ń bẹ. lọ sọ̀rọ̀ àrẹ ọmọ ìyá mi inú ilé lọ wà àdúgbò lọ wà inú ẹgbẹ́ lọ wà má jẹ́ wọn fa wọn tí ò dáadáa ọmọ má jẹ́ wọn fi pé wọn bàbá nǹkan jẹ́lẹ́gbájá ni ẹgbẹ́ fún má jẹ́ wọn fi dá ọmọ ìtají nìyẹn ọ parí. afẹ́ wàsílám ọ̀rọ̀ wa láàárọ̀ yìí táwọn kí mo ní wọ́n fẹ́ yin bọ́ọ̀mù tí ìbẹ̀rẹ̀ bọ́ọ̀mù èmi náà bó ti bù sí. kì í bu sí bọ́ọ̀mù gàlà wá fẹ́ yìn yìí ẹ wà pé nbọ lẹ fẹ́ yìn sí ẹ béèrè nbọ lẹ fẹ́ yìn sí. ẹni wíà ẹ ṣàjẹ ẹfẹ ìbólẹ lórí yẹn. ìgbà ẹni wíà. àti kó mo lè mọ sọ èyí tuntun bóyá kó lè mọ kọrẹ́tì. ẹ kò sí ìtẹ̀sọ̀ tí ó kọ̀rẹ́tì ẹni wíà. wíà. àfẹ́wà Islam afẹ́wà Islam mo fẹ́ yin bọ́ǹbù sílé ọkọ àtìyàwó nílé lọ́kọ-láyà mo fẹ́ ju bọ́ǹbù rẹ̀ ní bọ́ǹbù ọ̀rọ̀ gidi. afẹ́wà Islam èéṣe tí bébí màmá tí wọ́n wá pọ̀ láyé èéṣe tí single mother tí wọ́n wá pọ̀ láyé báyìí bẹ́ẹ̀ bá wù àdúgbò mi wọn ní sẹ́rí dídín lọ ọmọ méjì ló bí yàyín lọ́rẹ́ǹtì lé sí kọ̀lọ́kọ̀ sẹ́rí lẹ́yìn ọmọ mẹ́ta ló bí sẹ́rí lẹ́yìn wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni òun ti ẹ̀ bí mà èéṣe ọ̀pọ̀ púpọ̀ àfáwẹ̀ Islam àṣé gbogbo ọkùnrin láyé tọ́ ọ bá ti lè níyàwó Ọlọ́run ní ká ṣe wàhálà kí làwọn ìyàwó ọ jẹ ni àfáà Islam ká ṣe wàhálà kí làwọn ìyàwó wọ́n jẹ tí ó mu tí ó ná pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ṣe é rí pé àti rọ́nà lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wájú Ọlọ́run nǹkan mọ̀ ń bẹ̀ àfi kọ́ lóun owó tà nẹ́bí máa lába. àfáà Islam ẹlòmí ọ̀ràn lè ta ní rán. gbogbo ọkùnrin sì ní télọ̀. gbogbo ọkùnrin ní télọ̀ kọ́ wá aràn lé lọ́dà. kọ́ wá aràn lé lọ́dà. ẹ wo spiritual àdéhùn tọ́lọ́mù bá wa sí wọ́n ní wa man yattaqillaha fi shuhuni zawajihi. ẹ̀rí bá wa man yattaqillaha ẹni ọba páyà Ọlọ́run ni wọ́n fún ìyàwó ẹ̀ lọ́wọ́ ngbà tẹ́lẹ̀ fẹ́ sí ngbà tẹ́lẹ̀ fẹ́ sí ngbà gbogbo ọkùnrin tẹ́ bá ti ń pé àní kò sí ẹbí léèrè tó sojúṣe lórí ìyàwó àtọ àwọn ọmọ ẹ̀. bó ti wò ó lè mọ náà ni ọmọ àṣẹ. bó ti wò ó lè mọ àfáà Islam kó ṣe bó ti lágbára mọ́ bẹ́ẹ̀ bá ti rọ́kùnrin tí pé wàláì wọn ò ní wàláì kò sí wàláì wọn ò ní ǹjẹ́ ń ṣẹ̀tọ́ lórí ìyàwó àtàwọn ọmọ rẹ̀ tí ìyàwó bí fún un ọ wá ń sọ fún ìyàwó pé mo ti ra pé èlùbọ́ o ìwọ ló kù táì jẹ tán n tá mọ̀ fi jẹ ọ̀dọ̀ tiẹ̀ ní o ti máa wá mo ti ra aṣọ iléèwé àwọn ọmọ káńfàsì ọ̀dọ̀ rẹ ló kù sí. wọn ò pé ẹ pín. wọn ò pé ẹsẹ̀ wọn àfẹ́ wọn ò ṣe kí ni. wọn ò pé wọn pín. ẹ lápò ìwé dáadáa. pípé tá pé kẹ́ ẹ pín ni pé tọ́ba ọlọ́mọba wa ràn án sí òun ní ọmọ wa sáwọn nǹkan mi aláàjì nǹkan báyìí mo ti rà á ẹ má wulẹ̀ pẹ̀ tó ń ra yóò mọ́. mo rí yín tẹ̀ tó ń pè mí pé kí ni sáìsì básítù ebi tí ra bàtà wọn. ọ̀nà àgbàdo yóò lè di. àmọ́ kíyàwó náà máa rí kọ́ máa wà ní kankan tó tiẹ̀ fi wọn kì í ṣe dandan. dandan kọ́. o fi béèrè àlùbáríkà ni wọn pè tọ wọn ló kú fẹ́mi dálé o sì kówó jọ òun ò sì rí tú ọ. káwá pẹ́ni tí obìnrin kọ́nà bí òṣìṣẹ́ kan tí ò lówó lọ́wọ́ ó ti wà lọ́rùn ẹnìkan tí ó máa ná gbogbo nǹkan fún èyí ò nọkùnrin tó sì jẹ́ dandan dandan ni dandan ni ká wá tí wọ́n jẹ fún wa dandan ni ká wá tí wọ́n mú fún wa gbogbo wàhálà wa gbọ́dọ̀ wà lórí wọn. àwa la rí la mú kó lè babẹ. bẹ́ẹ̀ ni kọ̀ọ̀lá gòkè fẹ́mi afáyọ̀ Islam gbogbo ìdààmú bí wọ́n ti ṣe ní láárí àwa láàmú sáré káàkiri. tí bá ń jẹ ń lé wọn lọ́mọ fún jẹ. Ọlọ́run ló gbọ́ ọkùnrin tó bá wá ṣe bẹ́ẹ̀ yaj'al lahu makhrajan bí n bá ń tẹ́ ń fọwọ́ ọ̀tún fún àwọn Ọlọ́run ló tún máa da padà sínú àpò rẹ̀ báwo Ọlọ́run ti yóò máa rí ṣe. yóò máa rí ṣe yóò máa kọ́ bá pò owó ní ọmọ kọ́ bọ̀. àgbà fáńbẹ́ ńlẹ̀ yìí kọ́dà bí ọmọ rẹ̀ ló àwọn ọmọ rẹ̀ tí wọ́n máa láwọn ní Ọlọ́run bá ṣe rí. afẹ́wà nínú ilé tèmi náà wàláhì tàláhì sọ́lọ́ wọn bá ń bẹ ní ìwọ̀n òsínì tí bá fún wọn ní dájú anídìí kìíní ẹgbàá wàláyé tí wọ́n fi tíyàwó mi fi wí pé Ọlọ́run bá sí. kọ́dà alhamdulilayi dọ́dọ̀ tàwa náà báyìí kọ́dà àwọn ọmọ Ọlọ́run bá sí rí. Ọlọ́run bá sí rí yín ẹ wà dúà yẹn. ẹ̀yin lè wá sọ wọ́n di single mother. yóò sì máa bò. ní tí wọ́n ń ṣẹlẹ̀ tí single mother fi pọ̀ ń jẹ́ mà ṣẹ́ni pé bọ́ǹbù lọ̀rọ̀ yẹn mo fẹ́ ju bọ́ǹbù ọ̀rọ̀ láàárọ̀. ṣẹ́ni pé rọ́kẹ̀tì ni. afáyọ̀ wà sílámù. tí ó jẹ tí ó mu
ọ tọ́jú ẹ̀ fún ìyàwó rẹ ni lópin ìgbà tí ń bá ti ń pe rẹ̀ lọ́mọlúwàbí fún ọ tó o pè lẹ́ẹ̀kan tó dáhùn lẹ́ẹ̀mẹ́ta àti jẹ́ àti mu ìyàwó rẹ̀ wọ̀ rẹ̀ lọ́wọ́. àbí ọ̀dáhùn gan-an ẹ lọ bẹ́ẹ̀ sì yanjú èyí òun ni. bẹ́ẹ̀ ni èèyàn nítorí ẹ̀ mọ́ fún dandan ó gbọ́dọ̀ fún lóúnjẹ ó gbọ́dọ̀ fún lẹ́tọ̀ ẹ̀. afáwẹ̀ wàsílám onísùúrù ọkùnrin kó fún sùúrù obìnrin ṣe wá rí ẹ̀hànà ọkọ kò gbọ́dọ̀ fẹ́ ẹ̀hànà ìyàwó rìsọ́ọ̀tì máàṣì wọn ò ní dáa bọ́ọ̀lù yóò gbóná. wọn a bọ́ọ̀lù yẹn máa gbóná wọn kọra wọn lẹ́yìn láfàfin pé ìwọ ìyàwó mi so o ti fẹ́ mi ná làwa méjèèjì à ń jọ mánéèjì ara mánéèjì mi kí n mánéèjì rẹ lọ́kọ àti ìyàwó. ayé gan tẹ́lẹ̀. a mánéèjì. a mánéèjì ò ní àlè ayé gan fún rẹ̀. afẹ́ ọ̀sán. ọlọ́wọ́ pẹ̀lú kí lè fẹ́ sọ. afẹ́ ọ̀sán. ẹ̀yin bọ́ọ̀bù ká gbọ́. ǹjẹ́ bọ́bí ti sùn yín gan. afẹ́ ọ̀sán. àwa méjèèjì mánéèjì ara wa ni. ẹ gbọ́ àfa ó ní wọ ìyàwó mi. kọ́dà àfa mánéèjì ọmọ kéwù ni. sọ ma kéwù mánéèjì àfa. wọ́n jọ máa mánéèjì ara wọn torí bí ọba lè ṣe bẹ́ẹ̀ àfọ òní lọ́mọ kéwù. kò ní lọ́mọ kéwù bí ọba ti lè mánéèjì wọn. bí ọmọ kéwù ọba lè mánéèjì àfa rẹ̀. kò ní lẹ́nìkan tẹ̀lé. òun ò ní láfáànù. kò ní ní. àfa rẹ̀ wàsílám ẹ gbọ́ àfa ni wọ́n sọ fún ìyàwó rẹ̀ ó ní wọ ìyàwó mi bí kẹ́yìn pé Halimatu Sàdíyà mo fẹ́ bọ́ sọ̀rọ̀ lápèjúwe ọ̀nà kò sílẹ̀ àfúwà mi ní tẹ́sítẹ́dì mi máa dàtí ẹ̀rí wọlé àtàntìkì fi ìsáwàtì ẹ̀yìn àgọ́dàbù. خذ العفو مني تستدي من مودتي تستدي من مودتي تستدي من مودتي أما ولا تنطقي في ساعتي حين أغضب ولا تنطقي أما نجارا وني أما نجارا وني ọ̀rùwọ̀ ìyàwó mi kò sí lè àfúwà mi ní gbogbo obìnrin tí bá ti gbé bẹ́ẹ̀ ni bọ́n bá ti ń sọ èmi náà ó máa sọ yóò di single mother gbẹ̀yìn. kò sí lè àfúwà mi ní yóò dálégbé. tẹ́sítẹ́dì mi máa wá dé. gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí bẹ́ẹ̀ Ọlọ́run ṣàánú yín o. ẹ dákun ẹ wí dáadáa. gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí bẹ́ẹ̀ Ọlọ́run ṣàánú yín. sọ̀sánú àwa náà. ti ẹ̀yìn àgọ́dọ̀bù. ẹ wà fà dáadáa. torí mi ń bẹ nínú wọn kádàrá Ọlọ́run ló gbé dàbẹ́. kádàrá Ọlọ́run ló gbé di pé kò lọ́kọ mọ́ ni wọ́n ń dágbé. àṣejù rẹ̀ kọ́ bá débẹ̀. àṣejù bá tẹ̀lé ni. tẹ́sítàdì mi máa wá dàtí. خذ العفو مني. ìwọ ìyàwó mi máa mójú kúrò fún mi bọ́ bá di tí mo gbóná ìwọ wá gbé mi. خذ العفو مني. bọ́ bá di tí n bá ń pariwo wàmùwàmù ìwọ gbé mi. خذ العفو مني. bọ́ bá di tí n bá ń ké nǹkan sọ́ni gbogbo ìwọ máa wù mí. خذ العفو مني تستدي من مودتي. akọba ṣe bá ní ha ìfẹ́ rẹ yé yóò lékún lọ́kàn mi. bá kúkú wí náà kò ní sọ̀rọ̀. yóò ní mi bá kúkú wí náà kò ní sọ̀rọ̀. àmọ́ kàn ń ké ní àmì àgbo yín bẹ lọ́wọ́ mi. ọ̀gbọ́n ni o tún bẹ̀rẹ̀ àgbo rẹ ń bẹ lọ́wọ́ mi. ọmọ bá mórógùn. ọmọ mórógùn o sì gbàgbó tí wá gbé kan fún babi ògbé mi náà gbé kan. nǹkan mọ̀ lé báwọn. nǹkan lè. خذ العفو مني. ọmọ rẹ ti lékì. خذ العفو مني. ọmọ káwọn ọmọ kì í bí wágùnù ẹ̀yìn ọkọ̀ tirẹ́là. خذ العفو مني. àfi kó o mójú kó o ẹ ò lè gbẹ ẹnìkan ọ̀rẹ́ bẹ́ẹ̀ nìkan bá jágùn tẹ̀ ẹnìkan sì jẹ́ wúrẹ́. خذ العفو مني. àmọ́ wá kò sí ní tó lè fi mí ṣe lẹ́yìn kí n kọ́ ọ lẹ́yìn kí n tọ́lọ̀ fẹ́ lómi. mélòó lọ́wọ́ á fẹ́. ìwọ lọ́mọ sí kí báwọn. ìwọ lọ́mọ sí kì í. aláàjì ẹ̀yin náà sì lọ ní sùúrù. bá a ṣe ní ọ̀sọ́wọ́ ẹlòmíì ní ọ̀sọ́wọ́ ẹlòmíì nù wọn. ọ̀sọ́wọ́ ẹlòmíì nù wọn. ọ̀sọ́wọ́ ẹlòmíì. sìnà ló ń bẹ mi kó jáde lọ ẹkọ ẹ ọkọ ní sìnà púpọ̀. ọkọ sì làgbá kò tẹ ẹlòmíì nù wọn. bẹ́ẹ̀ ọkọ ni sìnà nígbà wo obìnrin wálé ni. bẹ́ẹ̀ ni ń gbé wọn wálé ni. kọ́dà kọ́ ọmọ ti jìnnà. kọ́ ọmọ sòtì mọ́ ti jìnnà tàdúgbò náà yóò gbé wá níbo láti á pẹ́ àwọn ọmọ lẹ́sìn bí kalẹ̀ mi mẹ́rin wọ́n wá ń wò sẹ̀mí ayé yìí. àfọwọ́ islam خذ العفو مني تستدي من مودتي. خذ العفو مني تستدي من مودتي. má bàa rí tó wí. ẹ bá ti ṣe gùn báwọn. wọ́n ní nǹkan kan ní yọ̀ ń bẹ̀ nù. kò sí ní ọ̀rọ̀ obìnrin wọn sọ jẹ́ mọ́ ní kò sí ní àfúwà mi ní wọ́n fọwọ́ lẹ́nu báyìí wọ́n ní tẹ́sítàdì mi máa wá dẹ́tì máa wá dákẹ́ wọ́n ní wọ́n á gbẹ̀yìn kó lára ṣe tó wí
láyìlá ọlọ́run kẹ́ alájà ẹ bá sì ti wí dá wọn ni that's right. that's right marhaban bik ọlọ́run mọ́sá kẹ́ gbogbo àwọn ẹni ọlọ́run. khudhil afwa minni. bọ́ọ̀ bá fẹ́ dágbé bọ́ọ̀ bá fẹ́ dárù bọ́ọ̀ bá fẹ́ dásọ̀ àfi kó mójú kó fọkọ rẹ lẹjọ jẹ bákan náà. khudhil afwa minni. bọ́ọ̀ bá ṣàánú ọkọ rẹ tó ní lọ́wọ́ ẹ padà jàgbẹ̀yìn náà ni ẹ wàá wà lọ́gọ́rùn-ún mẹ́ẹ̀lì síra wọn yóò ti rí nu. khudhil afwa minni. ọmọ sì nídìí ọmọ nídìí. ọmọ sì nídìí ẹ̀yin méjèèjì. mawaddati. àmọ́ olùwọ̀ ìyàwó mi àfàwẹ̀ wàsílám wala tanqiki fi sáwàtì hìnà àgàdà ọlọ́wọ́ kí àfàwẹ̀ wala tantiqi fi sawhati. bí ìbá ti gbóná ìwọ gbọ́dọ̀ gbóná ọ gbọ́dọ̀ gbóná bọ́ bá gbóná àní pẹ́ pẹ̀lú ara wa bọ́kọ bá lóun fẹ́ràn rẹ tòun ti bó ti ń bu tóun kọ́ aṣọ ọmọ ọlọ́run nìna àwọn ẹbí rẹ ó sì pé ọ wá gbọ́ àwa làwa bí ọ ó lè eléyìí lọ. bàbá wọn ṣe àgbẹ̀ tẹ̀ ń dákọ̀ wọn ní sábà kẹ́ wọn. ọlọ́wọ́ kẹ́ wọn. bẹ́ẹ̀ bá lọ jí bá wọn ní sẹ̀sẹ̀ máa sọ fún yín. ẹ máa sọ ẹ̀sọ́ tẹ̀ ń bá àǹdarí àṣùgbọ́ àbọ̀ táwọn náà bá ń kó mọ́sálásí tá a bá bá wọn lágbàdo dòmọ̀ tí ò tí ì wọlé. bẹ́ẹ̀ni wọn wà ní tí ì wọ pilot wọn lọ. bẹ́ẹ̀ni wọn wà máa yàgbọ́ àwọn ìyá wa lọ́kọ̀ọ̀kan. lẹ́ẹ̀kọ̀ọ̀kan. àwọn wọn ò kí wọn káàárọ̀. wà láyà wọn ni wọ́n máa lọ. wọ́n sì wá gòkè lọ. wọ́n sì wá gòkè lọ. a sì béèrè wọn ní báwọn alájà àgbà ti máa ṣe. lèmi fi rí wípé gbogbo dáadáa tẹ́ ẹ bá rí dáadáa tọ́lọ̀ ṣe fún wàsá tó pọ̀ kárin wọn kọ́ lọ́dọ̀ alájà àgbà. kọ́ lọ́dọ̀ àwọn alájà àgbà ní. kaba búbú. bó ti máa ṣe nù. kaba búbú. bàbá náà. kátẹ́ríba. bàbá náà. ká yanjú nǹkan. olùsọ ìgbà yìí kò ní àsọ̀bíyà ọ̀dà gbogbo ilé kí ó pọ̀ ni wọ́n kọ́ lọ́dọ̀ alájà àgbà. kọ́ lọ́dọ̀ alájà àgbà. bàbá ní ọ̀sọ́ pé ẹ̀yà wèrè mọ́ wọn lọ́wọ́. sáfà mi sọ pé tọ̀ ìyẹn wọn ìṣe kí ó tán náà ẹ bóde lọ ẹ lọ dáwọ́ ẹ̀rú. ẹ máa da gbogbo ẹ̀rú. alájà àgbà òbí bá alájà àgbà òfin kọ́ wa. ẹ bá rọ́ọ̀mọ kí wọn kan tí wọ́n sọ eléyìí pọ̀ mọ́ ìgbà àjọ máa ṣe pọ̀. ọkọ lára àwọn alájà àgbà ni wọ́n sì àbí alájà àgbà ni. náà ní tẹ̀lé. ẹ dàpọ̀ dọwọ́ gbogbo wa. Àmín. àwọn ọkọ náà ẹja stọọpù síná ọwọ́ ń gbé obìnrin wálé eri bẹ́ẹ̀dì tíwà àtìyàwó rẹ̀ la ilaha eri bẹ́ẹ̀dì nínú lóye tuntun kí ẹlòmíín mọ́lẹ̀ wọ́n wá lọ sọ fún ìyàwó rẹ̀ lọ́jà ó dé sẹ́wọ̀n káwọn obìnrin fẹ́ lórúkọ báwọn ó dé bẹ́ẹ̀ ni ẹ kú yàrá wa ń bọ ọmọ gbàgbé nǹkan ni wọ́n wá wọlé kí lẹ́yìn sí ara yìí wọ́n wá wo sẹ́ni iṣẹ́ ṣé eri bẹ́ẹ̀dì wọ́n ti á wo sẹ́ ní ọ̀rọ̀ kan lọ́wọ́ á mú àjòkó báyìí eri bẹ́ẹ̀dì tó fẹ́ ebi bá lọ bẹ́ẹ̀ wọn lẹ gbé kíní yẹpẹ sí. wọ́n padà gbé wọlé. wọn á gbé wọlé ń bọ̀ wá dàda tó gbé síta ẹ wo nǹkan ẹ jẹ́ jìnnà sí sìnà ẹ jẹ́ gbádùn àwọn ìyàwó wa ọlọ́run náà ní bẹ́ẹ̀ bá rí pẹ́yọ kan ọ̀ràn yín ẹ tó mú sí i bọ́ ọba tí ní tí ó jẹ tó onílé tí ó gbé tí èsì gbogbo ẹ̀ bá a fẹ́ ìyàwó ta lọ rẹ́ǹtì ilé fún ní mẹ́lì 100 mẹ́lì á máa kó mọ ọlọ́mọ mi. gbogbo ẹ̀ náà kọ́lẹ̀ lóye lóúnjẹ ilé o. lóúnjẹ ilé ó sá kó wọn dà á lé bí ọwọ́ àfi wọn kọ́ bí ìgbà tó fi aṣọ kọ́ ọlọ́mọdé àwọn ọmọ wọn sí léyà mọ́jà àwọn ọkùnrin wọn sí ọjà rà ẹ dákun sìnà yìí dá nǹkan lẹ̀ láyé púpọ̀. ó jẹ́ lèmi ọkọ lọ́dọ̀ ọkọ ẹ̀. ó kú lọ́dọ̀ ẹ̀kọ́ ẹ̀ pé àgbọ̀ èyí tó wà kó bá mi tó lọ kókó kúkó wálé yọ̀dá mi obìnrin mi kókó bẹ́ẹ̀. gbogbo single mother kọ́ lọ́ fọwọ́ fa kọ́ bá jẹ́ single mother. omi sì ní òun gbóná ni. omi ní òun gbóná ni wá sí wa fún yín láàárọ̀ yìí nù.